Africa Content TV.
Síkà obìnrin fún bíbí ìdílé. Bíbí ni òtítù àti ẹgbẹ́ mi. Ebíyá láti ní wọ́n sì lè fẹ́ lọ. Orí ọdún bẹ́ẹ̀ bá ṣe náà àtọ́wò. Ìbàdàn náà ọ̀dọ́wò. Orí ọdún bá a ṣe bẹ́ẹ̀ bá ní. Àti náà sọ pé pàlọ́ lábọ́ ní èsì bọ̀ lọ́wọ́ wọn fún ẹ̀sìn. Bẹ́ẹ̀ bá ló ń yọ fún ìyá àwùjọ àrà. Bẹ́ẹ̀ á fọwọ́ ní lókè, ọ̀sẹ̀ tó yọ ní sọ, gbogbo lọ́sẹ̀ lọ́pẹ́. Olùyá tí wọ́n ní bọ́, wọ́n ní ẹ̀rọ bá káàdì, ẹ̀rọ bá káàdì wò, ibi ẹlẹ́wọ̀n yẹn bẹ́ sí. Ṣùgbọ́n, òṣèlú tí wọ́n fún lọ́wọ́ tí òní ló ṣe sọ̀rọ̀ mú rẹ̀. Bẹ́ẹ̀ ni òṣèlú, olùyá ní ọlọ́ máa pé ní ìdókò. Gbogbo alẹ́kùn lẹ́yìn, lájọ́lọ́, ìfọ́dì torí lọ́wọ́. Èmi náà, ó fẹ́ bọ́lá lórí ìlú Mùsùlùmí. Lórí gómìnà ọ̀dọ́ lọ́wọ́. Ẹni mo gbọ́dọ̀ náà ó tó wù mí, láwọn ló máa ń sìn òun lórí ìjọba. Ó bá ká ẹ̀ lára lọ́wọ́ náà ń sọ̀rọ̀ lórí mi. Ẹgbẹ́ ìgbẹ́ náà ń sọ̀rọ̀ lọ́wọ́. Ọ̀dà lẹ́yìn yóò ti sòsì. Oṣù máa ń fẹ́ kí àwọn ìsọ̀rọ̀ lọ́wọ́. Gómìnà wà wọ́n àlẹ́ ètò. Lórí àwọn aṣọ ìdòwò ẹ̀kú àdúgbò òkúti àtàlùkọ́ àwọn ọlọ́run gbogbo ọlọ́ yọ yìí ẹ̀ńtọ́ bá wù ní ìbò yìí ló bá ṣe tẹ́lá ló bá wù ní ìbò fún ọ ó lè kọ́ orí ẹkú nù àtàlùkọ́ ọmọ ọ̀gbọ́dọ̀ ọmọ òkú sí ìyọ. Àgbàdo ní àmàlíyá wọ́n ní ibi ẹ̀yìn tí mo lò sí wọ́n lè ta àwọn ọmọ ọlọ́run lórí orí ìṣẹ́ wọ́n ní ibi ẹ̀yìn wọ́n ní tí mo lò wọ́n lè ta àwọn ọmọ ọlọ́run lórí orí ọ̀ṣun. Ṣé kí wọ́n lè rí pé wọ́n máa ní bí ẹgbẹ́ mi? Láwọn olùkọ́ náà sì ní ìfẹ́rí yọ̀wé. Àdúrà ọ̀dọ́ ilé ẹ̀sùn náà lè ṣe fún àgbáyé ní àáké. Wọ́n ti pèsè wa lóko gbogbo pátápátá. Àgbáyé ní àáké wọn. Àgbáyé lọ sí ìṣòro. Ìjọba ọ̀rọ̀ orí ọmọ máa wọlé wọn gómìnà lọ́lá ẹ̀rọ lọ́lá ẹ̀jẹ̀ àwọn olórí ọdún báyìí ọ̀pá náà ní sọ́ọ̀sì. Àjàlẹ́ ní àwọn ọdún àbọ̀dún pẹ̀lú sí orílẹ̀ èdè ní ìbàdàn àwọn náà àti ẹgbẹ́ ọlọ́run ènìyàn láti jáde. Ẹgbẹ́ ọ̀dọ̀ lọ́wọ́, ẹgbẹ́ ọ̀dọ̀ láyé, láyé nípa ọ̀rọ̀ sí ní ọ̀rọ̀ sí ọ̀rọ̀ ẹ̀wọ̀n tó bá náà fẹ́ fún orí ọdún. Lórí kan àwọn òkúta orí ìrìnjọ, àgbáyé ní àwọn ìwòrò tó ń bá wọ́n. Orí wọn ló ti gbọ́ sí i. Ọmọ ṣe ni wọ́n fi dé náà ní ìrìn. Lórí ló ti ṣe wọn tẹ̀tẹ̀lẹ̀, lọ́wọ́ tó lọ́wọ́ tó tó lórí wọn. Àwọn ẹbí ó tó wù léṣe, wọ́n lọ bá tó yẹ kí ẹ lóde. Ọ̀gá wọn ní ọdún ìwò. Ọlọ́run bá gbé lóde. Torí kò ní sùn láti tó bá tó lórí wọn. Káwọn sà òbí ní ọdún. Ó ní kùdà kọ́. Báwo wá lè fẹ́ bí ìjọ àwọn ìgbésẹ̀ yìí láti dé? Ẹ̀tọ́ ìdàgbọ́ ìtẹ̀síwájú orí ọdún. Ó gbé ní lọ́nà láti sin ní Ọ̀yọ́
Kọ́ńtì ìyẹn náà ó jáde lóṣù yẹn nínú ẹgbẹ́ àjẹlọ́lá láti sìnrú yìí ọkọ̀ àwùjọ. Kọ́ńtì náà lóṣù yẹn àṣejáde lẹ́kọ̀ọ́ àbájáde àṣeyìí ọmọdé mi yóò lè sí i. Ó ti kúrò nínú ẹgbẹ́ fún yìí nìyí ó sì dé bí ẹ̀rọ sọ́wọ́. Orí yá mi ò orí yá. Ọmọ àkùnrin Lẹ́yìn tó máa máa lò, lẹ́yìn tó ti wá, ó máa jáde lọ́la, ó máa tọ́lé gbogbo ATM. Mo sọ̀tọ̀ lánàá, lọ́wọ́ tí wọ́n bóyá ní àgbà nígbà àdúgbò pẹ̀lú wa. Tí wọ́n bóyá, a kò wá ẹ̀lẹ́. Kò ní níbi iṣẹ́ ìdí wọ́n ṣe. Ṣùgbọ́n àdébù ní ẹ̀rọ. ATM, àwọn ìṣòro ẹ̀bí dáa. Òkè ṣé owó lè ti dáná wá? Mo ò sọ rí ọdún. Adé ń ṣe náà ní ìfúnná. Ọmọ ìṣèlú láti dé. Adé ń ṣe náà ní ọmọ ìṣèlú èdè ibẹ̀. Bẹ́ẹ̀ni ní ní sí àwọn ọmọ mi ò àkọ́jú ìṣúra. Ilé kẹ̀kẹ́ àkọ́ọ̀dù. Bọ́lá bá nínú ní bọ́ọ̀lù àbàdù òbí ẹ̀rọ wa. Polisi, bẹ́ẹ̀ ọ̀pẹ́ta tó lórí omi náà. Àwọn òṣèlú sọ̀rọ̀ òní ní ìyọrí. Òun yẹ kí ẹ bá délé, ẹ bá gbẹ́gbẹ́ àbúrò. Ọmọ bá ní sọ ọ̀rọ̀ mọ́ta. A ní sọ ọ̀rọ̀ ìgbà fún tọ̀rọ̀. Ọ̀rọ̀ àbúrò mi, ọmọ bàbá bẹ́ẹ̀ wá. A ní sọ ọ̀rọ̀ mọ́ta. A ní sọ ọ̀rọ̀ àbúrò ìṣẹ́ta. A ní sọ ọ̀rọ̀ àbúrò. Ìmọ̀lẹ́gbẹ́ àbúrò mi. Ìmọ̀lẹ́sọ́lá, akọ́jú ìdílé ìyá. A ní sọ ìdílé bàbá. Ìmọ̀lẹ́sọ́lá àbúrò mi. Ó fẹ́ ní fẹ́ kí ní ìṣẹ́ta. Ẹni tó rọ̀ ìjọba. Ìmọ̀lẹ́sọ́lá àbúrò mi. A ní sọ lọ́jà àbúrò mi. Lọ́ọ̀tọ̀ onírí yọ. A ní sọ kí ní ìṣẹ́ta. Ọmọ ìyá mi ní àbúrò. Ìmọ̀ àṣálá láàdúgbò. Àbúrò mi ti lè fọwọ́ sọ̀yà. Ìdílé bàbá mi. Ọmọ àti bọ́bọ̀ jẹ́. Àbúrò mi. Ọba sport. Àbúrò mi. Ọba sport. Àbúrò mi dọ́gba ti ní ilé. Ọba fọgbọ́n náà ni ọba sport. Agasila. Àbúrò mi. Gbogbo ẹni ẹgbẹ́ fún ìfọ̀jà. Orí ẹni bẹ́ẹ̀ bá délé. Ẹgbẹ́ tí wọ́n á ní sọ̀rọ̀ lọ́jà. Àti sọ̀rọ̀ lọ́jà ẹ̀ bá òkú. Àtọ́mọdé rẹ̀ lẹ́nu. Àtọ́mọdé rẹ̀.
Bàbá tó bá bá tó náà, ọmọbìnrin náà lè ní bẹ́ẹ̀ sì tó tó ní ọmọ. Inú sọ̀rọ̀sọ̀rọ̀ gbọ́dọ̀ lọ́wọ́ yìí. Bàbá dárúkọ gbogbo ẹ̀yọ. Ẹ dárúkọ pa àwọn tó náà. Ẹ tó náà. Láti ilé ìwé, mo ti ń tẹ̀lé ọmọ mi láti ilé ẹ̀kọ́ tó ti ń kàwé lọ́wọ́. Tí bá lọ sí pọ́lì wọn, tí bá lọ ṣeré. Ó lórí pọ́lì àti fífà ọmọ mi níta àwọn tó rà. Ó ti bá bá omi sí ẹ̀rọ. Ó fún ọmọ èrè lórí àìsàn. Ó fún ọmọ mi níta àwọn tó rà. Ó ti bàbá ọlọ́mọ. Ètù. Ó ti bàbá ọlọ́mọ. Ètù yíyọ. Bàbá ọlọ́mọ. Alábí olókàdá kú kalẹ̀. Alábí sáà àbíkú Abíọ́dún. Ó tó ti lọ gbogbo ọlọ́wọ́ àbọ̀nà tó jẹ́ kó sí ìgbàrú. Àti kó ní lọ́dún. Ọmọ ọ̀gá àbáwí ní àwọn ọ̀dá. Ọ̀gá àkùnà. Ẹ má lọ́wọ́. Àwọn ọmọ náà sí. Ọmọbìnrin ayé wá tó ti lè yọ ilé ọ̀. Ọ̀nà ìlú lẹ́wọ̀n ni. Èmi náà ọ̀pọ̀ wọ̀ ya pa àgbẹ̀dà ìyá. Láyé ní ọmọ ìgbà yìí ọ̀. Máa wọlé máa ra àgbà ológo. Ẹ̀fọ́ tó yẹ ìfẹ́. Ẹ̀ka tàbí ẹgbẹ́ àṣù. Ọlọ́run, ó tó bá yà yẹ, ó bá tó bá tọ́jú máa bá a. Olóyè tó ní ìlú òsì, ọkọ náà ń sá ẹ̀kọ́. Olúwa rẹ̀. Lásán. Bọ́ọ̀lù ti gbà á, èmi náà fẹ́ lóore ká àgbẹ̀ lọ́ọ̀tọ̀ ẹ̀jọ́ nípa. Wọ́n ní àwọn ìlú ìṣòro. Àkọsí ọ̀nà yìí ìkọta. Àwọn àlọ́ ń sí ìdìbò. Àwọn ẹ̀ka lóru. Àwọn ń sí ìdìbò. Sílẹ̀ ìdìbò sí. Alákàbọ̀. Àwọn ọmọdé ní ìlú. Onígbà àwọn ọ̀gá àwọn ìlú. Wọ́n yé mi ọ̀rọ̀ òwúrọ̀ mi. Mo fẹ́ bí wọ́n sí. Wọ́n ti bá fún sí US. Mo máa bí wọ́n sí. Ọmọ mi. Àwọn ẹ̀sìn àgbà dé kọ́. Mùsùlùmí. Ó ti lẹ́nu tí ọ̀. Ìyàrá ọ̀tá àgbọ̀nà, olórúkọ màmá, ọmọ lórí sámọ́tì, yóò bá dàní lórí ọ̀yọ́, àdúgbò ní àgbàdà, ìyàwó ọ̀tá àgbọ̀nà, wọ́n bẹ̀rẹ̀ àgbẹ̀dẹ̀ wọn.